147 structures in Lagos State are expected to be affected by the construction of the service lane for the Lagos-Calabar Coastal Highway, with only 5 earmarked for complete demolition. The president made the disclosure during a stakeholders' engagement held alongside the flag-off of rehabilitation works on the Eco and Marina bridges and repairs to a flood-damaged section of the Lagos-Ibadan Expressway. Represented at the event by the Lagos State Governor Babajide Sanwo-Olu, the president explained that the remaining 142 structures would only experience minimal impact from the project. He assured owners of properties affected by the construction that the federal government would provide compensation where applicable, urging them to remain patient as the process progresses. The president said the stakeholders' engagement was designed to foster public understanding and cooperation, stressing that community support was essential to the successful execution of the infrastructure project. He further commended the Minister of Works, David Umahi, for his efforts towards expanding and rehabilitating Nigeria's road infrastructure. The chairman of the Nigeria Revenue Service (NRS), Zak Adedeji, has described the removal of petrol subsidy as the best thing that has happened to Nigeria, saying President Bola Tinubu deserves commendation for taking the decision. Adedeji, who spoke in an exclusive interview, said the positive economic outcomes the government is recording are largely a result of the decision to remove the subsidy, which he described as unsustainable and detrimental to the country, adding that the subsidy regime had persisted for decades despite its negative impact on the economy. The NRS boss said President Tinubu inherited an economy characterized by an unsustainable subsidy regime, an underperforming oil sector, and a narrow tax base, arguing that the administration had taken fundamental steps to address the structural challenges. He said the government's economic decisions are necessary to the reposition of the economy. The NIRS chairman also dismissed criticism of the reforms, saying the administration had fundamentally altered Nigeria's economic structure in ways that some of its critics might not yet fully appreciate. Meanwhile, President Bola Tinubu has urged religious and spiritual leaders to consistently speak out against terrorism, kidnapping, banditry, and the misuse of religion to justify violence. The president made the call on Sunday in a goodwill message delivered on his behalf by the Secretary to the State Government of the Federation, George Akume, in Kano. A statement by Akume's media aide, Yomi Odunuga, said the president recognized the crucial role religious leaders could play in confronting violence, extremism, and the misuse of faith to justify destructive acts. He urged religious institutions and networks to strengthen advocacy for peace education, religious literacy, scholarship, and the moral development of young people. President Tinubu said religious leaders should also use their influence to promote justice, responsibility, compassion. 1,210 personnel and specialized tactical units to reinforce security operations across Osun State ahead of the governorship election. The National Public Relations Officer of the NSCDC, Babawale Afolabi, in a statement said the deployment, which commenced today, is part of the Corps' efforts to ensure that voters, electoral officials, observers, journalists, and residents participate in the electoral process without fear or intimidation. According to the statement, uniformed and undercover personnel from Oyo, Ondo, Ekiti, Ogun, Lagos, Kwara, Edo, Kogi, Delta, and the Federal Capital Territory FCT state commands, with about 1,000 personnel from each command, will strengthen security coverage across the state, alongside other security agencies deployed for the election. Audu assured the people of Osun State that the NSCDC would remain professional, impartial, and respectful of the right of all citizens throughout the electoral process. Depression is often mistaken for ordinary sadness, with people experiencing it sometimes told to simply snap out of it,
when faced with difficult situations. But mental health experts say depression is far more than passing feeling of unhappiness. It can affect a person's mood, behavior, relationships, appetite, and sleep, and in severe cases may lead to suicidal thoughts and other serious symptoms. As misconceptions continue to surround the condition, BCOS reporter Awal Ibrahim examines the difference between depression and sadness, the warning signs, and why people experiencing depression need understanding, compassion, and appropriate support. Unlike ordinary sadness, which may follow a difficult experience and gradually subside, depression can persist for weeks or longer and significantly interfere with a person's ability to function normally. It may manifest through social withdrawal, loss or interest in activities, poor personal hygiene, changes in appetite and sleep patterns, persistent negative thoughts, and difficulty coping with everyday responsibilities. Founder of a rehabilitation mental health center, Mr. Lawal Adeniyi, explained that depression can arise from various circumstances, including prolonged emotional distress and difficult life experiences. He stressed the importance of identifying and addressing the underlying causes, while urging that people experiencing symptoms should not be led to cope alone. Depression is one of the major mental disorders under functional psychosis and is characterized by suicidal tendency, inability to relate well with other people, insomnia, and refusal of food. They have some paranoid idea against this delusion of grandeur. They have delusion of worthiness. Then when you and this patient, this kind of illness doesn't affect the real organs of the brain. It's only affecting the behavior, personality, feelings, and the mood of that individual. That is why they need to be closely watched for. They need to be closely watched for because they can commit suicide and they can commit homicide. Beyond the medical perspective, religion is also often considered as a source of comfort for people going through emotional difficulties. From an Islamic perspective, Imam Mosul Arewa said depression and sadness may appear similar, but the way individuals process worries about the present and future can contribute to emotional distress. He identified feelings of inferiority, fear, and persistent anxiety about failure as possible warning signs. While medical and psychological support remain important in dealing with depression, the Islamic scholar encouraged people experiencing emotional difficulties to seek comfort through faith, remembrance of God, and possibly navigate difficult periods. According to a philosopher, or let me say a psychologist, he said that if you want to go far, go together. We go together. But if you want to go fast, you go alone. But the early sign of depression is to just be looking at him or that particular person as inferior. That's the early sign. And another thing is that looking at him or herself that what I want to do now, or let me say fearness, anxiety, looking down to particular person that am I going to be succeed if I put on this journey. That's the early sign. And if that person look at him or herself that I won't be succeed, so that's the major early sign for that particular thing. Depression, experts say, should therefore not be dismissed as an ordinary sadness or a lack of willpower. Early recognition, compassion, professional intervention, and a supportive environment can make a significant difference to people struggling with the condition. Understanding depression begins with recognizing that being sad is not the same as being depressed, and neither should be met with silence, stigma, or neglect. Awal Ibrahim, BCOS News. Now, before I go, security is everyone's business. If you see something, say something. And that ends the midday news. Thank you for staying with us. Good afternoon.
ẹ káàsán a kú dédé àkókò ìyàkúṣẹ́ lónìí ìròyìn ọjọ́ kan rí ọ̀làmúwá fún yín Ayọ̀rìndé Ọlágòkè ló kọ mi. ààrẹ ilẹ̀ yìí ààrẹ Bọ́lá Tinubu ti jẹ́ kí ó di mọ̀ pé àwọn ilé bíi 17 ni yóò forí gbá níbi iṣẹ́ àkànṣe ojú ọ̀nà ńlá ẹ̀gbẹ́ omi láti ìlú Èkó lọ sí ìlú Calabar tí ó sì tún ní odidi ilé 5 péré ni wọ́n dà wó lulẹ̀ tán pátá níbi iṣẹ́ àkànṣe náà. ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣèpàdé papọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn èyí tó wáyé lásìkò ètò ìṣíde àtúnṣe iṣẹ́ ojú ọ̀nà lórí afárá Èkó àti Marina pẹ̀lú àtúnṣe abalabi tí àgbàrá bàjẹ́ lójú ọ̀nà pópónà márosẹ̀ ìlú Èkó sílùú Ìbàdàn. gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ló ṣojú fún ààrẹ níbi ètò ọ̀hún tó ṣàlàyé pé àwọn ilé 42 yòókù ni wọ́n kàn rọra wó díẹ̀ fún àwọn iṣẹ́ ọ̀hún. ó fi dá àwọn tó ní dúkìá náà lójú pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣètò gbà má bínú fún àwọn tó ní dúkìá ọ̀hún ṣùgbọ́n ó ní kí wọ́n ṣe sùúrù torí pé ìgbésẹ̀ ti ń lọ lórí ọ̀rọ̀ náà. ààrẹ tó ṣàlàyé pé ìpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn náà ni wọ́n ṣètò rẹ̀ láti lè jẹ́ kí àwọn aráàlú ní ìmọ̀ kúnkún pẹ̀lú àfikún ọ̀rọ̀ pé àṣeyọrí àwọn iṣẹ́ ọ̀hún ni yóò dá lórí àjọṣepọ̀ àwọn aráàlú. ó wá lo mínísítà fún iṣẹ́ òde nílẹ̀ yìí sẹ́nitọ̀ David Umahi lọ́gọ̀ ẹnu fún àyàn rẹ̀ lórí àwọn iṣẹ́ ojú ọ̀nà tó ń lọ káàkiri ilẹ̀ yìí. alága àjọ tó ń pa owó wọlé lábẹ́lé nílẹ̀ yìí NRS ọ̀mọ̀wé Zack Adédèjì ti ṣàpèjúwe yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo gẹ́gẹ́ bí nǹkan tó dára jù tí ó sì tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì ní ó yẹ kí àwọn ọmọlẹ́wà Nàìjíríà máa kan sára sí ààrẹ Bọ́lá Tinubu fún gbígbé ìgbésẹ̀ akin náà. ọ̀mọ̀wé Adédèjì ló sọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn. ó ní àṣeyọrí tíjọba ní náà lórí ètò ọ̀hún ló ti mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó búyàrí sí nítorí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ náà èyí tí ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ò fẹsẹ̀ múlẹ̀ tí ó sì tún sọ ọ̀pọ̀ àkóbá fún orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àfikún pé bí àkókò yíyọ owó ìrànwọ́ náà ṣe pọ̀ tó lórílẹ̀-èdè yìí náà nípa burúkú tó ní lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ wa náà ṣe pọ̀ tó. alága àjọ NRS tún sọ pé ààrẹ Tinubu jogún ètò ọrọ̀ ajé tí owó ìrànwọ́ lórí epo ti ṣàkóbá fún ẹ̀ka epo rọ̀bì tí kò sí iṣẹ́ mọ́ àti ètò owó orí tó láàyè tí ó sì ní ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu ti gbé ìgbésẹ̀ alágbára láti fi mójútó àwọn ìpèníjà ọ̀hún. ó ní ìgbésẹ̀ ìjọba lórí ètò ọrọ̀ ajé ní kò jẹ́ kí a máa fojú ìkáàánú wò. ó wá ṣàtẹnumọ́ rẹ̀ pé àtúntò náà ṣe kókó láti lè gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kábi tí ó yẹ. ọ̀mọ̀wé Adédèjì tún bẹnu àtẹ́lu àwọn tó ń tako àwọn àtúntò tí ìṣàkóso ààrẹ Tinubu gùn lé pẹ̀lú àlàyé pé àtúntò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba gbé kalẹ̀ lọ́nà tó jẹ́ pé àwọn tó ń tẹ̀ǹbẹ̀lú rẹ̀ wọn ò ní lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ètò ọ̀hún. ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn aṣáájú ẹ̀sìn gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà láti tẹra mọ́ ìwàásù lórí gbígbógun ti ìgbésùmọ̀mí àti ìjínigbé ìwà jàǹdùkú àti àwọn ìwà mìíràn lórílẹ̀-èdè yìí èyí tó lè dá mọ̀dàrú sílẹ̀. ààrẹ sọ̀rọ̀ yìí lọ́jọ́ àìkú níbi àkànṣe iṣẹ́ kan èyí tí akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sẹ́nitọ̀ George Akume jẹ́ lórúkọ rẹ̀ ní ìlú Kano. àtẹ̀jáde láti ọ̀dọ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí Akume lórí ọ̀rọ̀ ìròyìn nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Yomi Odunuga jẹ́ kí ó di mímọ̀ pé ààrẹ Bọ́lá Tinubu mọ ipa pàtàkì tí àwọn aṣáájú ẹ̀sìn lè kó láti fi gbógun ti ìwà ọ̀daràn àwọn ìwà burúkú míì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. bákan náà ni ààrẹ tún ní àwọn alákatakítí ẹ̀sìn àtàwọn míì tí wọ́n ń lo ẹ̀sìn láti bójú ṣiṣẹ́ kò tọ́ ní ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kó gbógun tì. ó wáá fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé iṣẹ́ ń lọ láti jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó mọ̀ dá wàhálà lẹ̀ nílẹ̀ yìí. ààrẹ Bọ́lá Tinubu wáá fi àkókò náà rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa gbé pọ̀ pẹ̀lú ìfẹ́ ìdẹ̀rùn àti àlàáfíà èyí tí ó mú kí ìrìjẹ ìjọba ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà kó bá wa ní ẹ̀rọ̀wẹ̀sì àti ibi tí a lọ́kàn pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà yóò dé inú ìgbàdàgbàsókè àti lọ síwájú rẹ̀. ọ̀gá àgbà àjọ aláàbò ara ẹni làbòlú nílẹ̀ wa ọ̀jọ̀gbọ́n Ahmed Haudi ti pàṣẹ kíkó àwọn òṣìṣẹ́ àjọ náà 10,000 àti okòólérúgba-dín-mẹ́wàá àtàwọn ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ lájọ ọ̀hún láti lọ́ọ́ fẹsẹ̀ ààbò múlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ètò ìdìbò gómìnà tí ó wáyé lópin ọ̀sẹ̀ yìí. alárinà àjọ ọ̀hún ọ̀gbẹ́ni Babáwálé Afọlábí ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta. ó ṣàlàyé pé ìgbésẹ̀ yìí bẹ̀rẹ̀ lónìí tí ṣe ara àyàn àjọ náà láti dájú pé àwọn olùdìbò àwọn òǹwòye ètò ìdìbò
àwọn oníròyìn àtàwọn aráàlú ṣe ojúṣe wọn lábẹ́ òfin láìbẹ̀rù àti dúkòkò mọ́ àwọn èèyàn. Àtẹ̀jáde náà tó ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ àjọ náà tí ó wọ aṣọ òṣìṣẹ́ wọn àtàwọn tí kò wọ aṣọ iṣẹ́ láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ògùn, Èkó, Kwara, Ẹdó, Kogi, Delta àti ní olú ìlú lẹwa Àbújá ni wọ́n ti kó òṣìṣẹ́ 1,000 kan àti 1,000 náà ńdúnàjọ ọ̀hún láti pèsè ààbò tó péye àti láti fẹsẹ̀ ètò ààbò múlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ aláàbò yòókù fún ètò ìdìbò tí ó wáyé ọ̀hún. Ọ̀gá àgbà àjọ NSCDC lórílẹ̀‐èdè yìí náà wá fọwọ́ ìdánilójú sọ̀yà fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé àjọ náà ti farajìn láti jẹ́ kí ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ láìṣègbè àti bíbọ̀wọ̀ fún ètò aráàlú lásìkò tó dìbò kó wáyé. Bákan náà ló fi dá àwọn olùdìbò lójú láti jáde lọ dìbò láìbẹ̀rù nítorí pé ètò ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá wọn. Lọ́pọ̀ ìgbà àwọn èèyàn máa ń ní ìpòrúurú ọkàn bíi àìní ìdùnnú tí wọ́n sì máa ń sọ fún àwọn èèyàn tó bá ní ìpòrúurú ọkàn pé kí wọ́n gbọ́nra nù. Àmọ́ ṣá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera ọpọlọ ti jẹ́ kó di mọ̀ pé ìpòrúurú ọkàn kọjá kí inú èèyàn má dùn nìkan nítorí pé ó máa ń ṣàkóbá fún ìrònú ẹ̀dá, ìwà tí ènìyàn ń wù, oorun, oúnjẹ àti ìbáṣepọ̀ pẹ̀lú ẹlòmíràn. Lọ́pọ̀ ìgbà ó lè jẹ́ kí èèyàn ronú láti gbẹ̀mí ara ẹni tàbí àwọn nǹkan aburú míì. Akọ̀ròyìn wa Awao Ibrahim ṣàgbéyẹ̀wò onírúurú èrò tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Èrò tó kù rèé, ẹ bá mi ká lọ. Yàtọ̀ sí ìbànújẹ́ lásán èyí tí ó máa ń wáyé lẹ́yìn tí èèyàn bá ń kojú ìṣòro kan èyí tó sì lè lọ sílẹ̀ díẹ̀díẹ̀, ìrẹ̀wẹ̀sì ọkàn lè wáyé fún ọ̀pọ̀ ọ̀sẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ tí yóò sì nípa nínú àgọ́ ara èèyàn láti ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó lè farahàn láti pàṣẹ kí èèyàn má kópa nínú àwọn kan tó ń ṣẹlẹ̀ láyìíká ẹni, yíyọ ìfẹ́ ẹni kúrò nínú àwọn ojúṣe èèyàn, kí ó má sí ìmọ́tótó tó péye lágọ̀ọ́ ara ẹni, ríro kúrò léraléra pẹ̀lú ìnira láti lè bá ojúṣe ẹni lójoojúmọ́. Olùdásílẹ̀ ibùdó ìtúnirọ̀ ìlera ọpọlọ ẹ̀dá Dókítà Lawal Adeniyi ṣàlàyé pé ìrẹ̀wẹ̀sì ọkàn tàbí kíkàárẹ̀ lè wáyé láti ara àwọn oríṣiríṣi nǹkan nínú èyí tí a ti rí ìpòrúurú ọkàn àti kíkojú àwọn ìnira nínú ìgbé ayé ẹ̀dá. Ó tẹnumọ́ pàtàkì dídá àwọn nǹkan tó ń fà á mọ̀ kí wọ́n sì tún mójútó nígbà tí ó sì rọ àwọn èèyàn tó bá ń kojú àwọn àmì tàbí ìfaraẹnihàn ìrẹ̀wẹ̀sì lágọ̀ọ́ ara wọn láti má ṣe dá ọ̀rọ̀ náà gbọ́. Tí èèyàn bá ti ní àpòlé kan, oníyẹn ò ní lè sùn, ó lè fa ìrònú, àǹtí ìrònú báyìí ti pọ̀jù bó ṣe yẹ lọ, ó lè fa kó níyẹn ọmọ sùn, tó báyìí tó bá lè sùn, ó lè fa kí oníyẹn kó di tí yọmọ sọ kàtàkàtà tí òun gan náà lè bá gbogbo ayé tí ò ní bá ayé mu, kò ní lè ṣiṣẹ́, kò ní lè jẹun, kò ní lè sùn, àmọ́ sọ kàtàkàtà kò ní lè gbé pẹ̀lú àwọn ènìyàn láti relate pẹ̀lú àwọn èèyàn báyàn bá ń ṣe ọ̀tọ̀ ní tí wọ́n sọ ọ̀tọ̀ tí wọ́n mọ̀ sọ. Irú àwọn bẹ́ẹ̀ wọ́n lè lẹ́mìí àti pààyàn tàbí kí wọ́n fẹ́ para wọn. So nípa báyìí wọ́n nílò kéèyàn ò fífẹ́ hàn fún wọn. Tí a bá tún wò ó tayọ ti ìmọ̀ ṣègùn òyìnbó, ẹ̀sán náà jẹ́ ọ̀nà kan gbòógì tí ó máa mú ìtùnú bá àwọn èèyàn tí ó bá ń kojú ìpòrúurú ọkàn. Tí a bá fojú ẹ̀sìn Islam wò ó, Imam Mansour Arẹwà sọ pé ìrẹ̀wẹ̀sì ọkàn àti ìbànújẹ́ ọkàn lè fẹ́ ju ara wọn, ṣùgbọ́n tí àwọn méjèèjì máa ń gbéṣẹ̀lẹ̀ tó ń wáyé àti èyí tí ó wáyé náà ń kópa lórí níní ìpòrúurú ọkàn. Ó ní ìbẹ̀rùbojo àti kíkùnà lórí àwọn kan náà lè jẹ́ àwọn àmì kéèyàn ní ìpòrúurú ọkàn tàbí ìrẹ̀wẹ̀sì. Nígbà tí lílo ìlànà ṣègùn òyìnbó pẹ̀lú àtìlẹ́yìn ìrònú nípa ìhùwàsí ẹ̀dá náà jẹ́ ọ̀nà kan gbòógì láti fi gbógun ti ìrẹ̀wẹ̀sì ọkàn. Onímọ̀ nípa ẹ̀sìn Islam náà gba àwọn èèyàn tó bá ń kojú ìpòrúurú ọkàn nímọ̀ràn láti wọ ojútùú sí i nípa ìgbàgbọ́ wọn kí wọ́n sì máa rántí Ọlọ́run pẹ̀lú híhùwà tí ó dára ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ó ṣe wí, àwọn kan wọ̀nyí lè ran èèyàn lọ́wọ́ láti borí ìpèníjà náà. Oríṣiríṣi nǹkan ló máa ń fà